alága tó ṣáná wọlé ẹ̀kímògún proper onídùúró oníjòkó tó gbayì bọ́láńlé fàṣẹ̀hùn aya dr ọláróńgbé àfọlábí àríkẹ́ akọ́mọlédè alága ọlọ́jọ́ bí àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìgbéga ìyòdùbàbà ṣọ́ òdùbàbà ṣọ́ bọ́láńlé wo dàfiwé mà o òdùbàbà ṣọ́ òmùlí ìṣòro mọ̀dẹ̀dẹ̀ ṣọ́nà o òdùbàbà ṣọ́ mú déédéé ṣọ́ṣọ́ òlì o òdùbàbà ṣọ́ ìyá ọládìwúrà ìyá bísádé ìyá èjìrẹ́ ọ̀kẹ́ ọba ọmọ ọ̀kànbábí èjìwọlé tọ̀míwá wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ àríkẹ́ akọ́mọlédè alága àdúró ní Dallas. Happy birthday to you, many happy returns in good health, wealth, long life and prosperity, age with abundant grace. As you celebrate your birthday today, may God crown you with joy and grant your heart desire. ìgbà ọdún kan olórí ọláróńgbé àfọlábí aya wọn nílùú ṣàó àwọn gá ọmọ oníbù ẹja ṣàó olóhùn méje òkè sìnìgà òbò mẹ́fà ọmọ gbàrà gbùrú ọmọ ojúgun tí mọ́dọ̀ fọhùn ọmọ ajagajigi gbogbo ara kìkì oògùn ọmọ òpó àlejò òpó onílé ọmọ ọba tó ń ti bí awọ ọmọ awàlùfà àbáṣọrẹ awọ ọmọ kéwù ṣe lóore ọmọ òmùgbàrẹjà abetí kóláwálé àríkẹ́ adémọ̀ ní sẹ̀gí ọmọ sẹ̀gí ní ilẹ̀kẹ̀ ọ̀bùn ìgbàtẹ́wá ní sẹ̀gí ní ilẹ̀kẹ̀ ọ̀bùn kí ni ẹlẹ́gbàá kan ọ̀ka mọ́ lọ́wọ́ sí ọmọ ládé ládé aláàfin ò ládéédé adé aládìgún lágbàfà láàfin tí wọ́n fi ń rọ́bà jẹ ọmọ òru nìnàyìn àgbẹ̀ tí ń nàyìn lọ́sàn-án ṣèbára rẹ̀ ní tàn jẹ ọmọ bọ́láńlé àríkẹ́ olúbùkọ́lá ẹni afẹ́ Esther ọmọ fàṣẹ̀hùn àṣeyúwá wọ́n ṣe tọdún wá ṣe tọ̀bọ̀hún ẹ̀ kí mògún mo ta ilá tí àjífagogo ìdẹ̀mú mi ọmọ ló mọ fẹ́ àjíjẹ̀jà ẹkùn ẹ̀yàn yàwó ẹ̀hàn títa ọ̀gọ̀dọ̀ lámojú ìṣá ọkọ lóbi ẹ̀kọ́ wọ̀jà léro àkàtà bíi ẹ̀dùjà lẹ̀ yóò dùn mọ́já yóò dùn máa ọmọ onílé orí òkè tí ń wo àfòpin ẹyẹ ọmọ àgbò méjì kò gbọdọ̀ mú mi ní koto ó là ní o àṣọdúnmọ́dún àdáwọ́lé ẹ̀dẹ̀dẹ̀ máa yọrí sí rere iṣẹ́wé ṣe èní ìbàjẹ́ ayé agbóhùn náà wákàrí ṣe ayọ̀ ẹ̀dì ní dìbàjẹ́ ọkàn á balẹ̀ wà kóòrè oko bọ̀ wá nólí. aya dókítà ọláróńgbé àkànbí àfọlábí deputy rector federal polytechnic ọ̀fà ọmọlíbà àtẹ́kẹ́gẹ́ ibẹ̀ tí ṣàjọmiyẹwà náà ọmọ gbòòtù níyì ó dá titi náà lá àti tinúkèdìbò ó sọ̀kèdìbò bí ọ̀ní sádé ó kàlejò àlejò gbùlí ẹ̀gbẹ́ àolú ọmọ nùsù sọlọ́mọ ṣọ̀wọ́n kò là ní o lígun èkélígun ẹ̀dọ̀ ọmọlámi ṣẹ̀sí òdìdí lẹ́mọ ó mọ́dọ̀ òdìbò sọ́jà ìwé bẹ́ẹ̀ gbọ́ fi mi kí ẹ náà ní fọ̀fi àṣeyí ṣàmọ́dún ọmọlára olúwọlé òjó méjì ọ̀tánlọ́kà àti abímbọ́lá margaret akínáwónù infinity alága gbogbo Dallas mà ó fi àṣeṣe túnṣe tó o bá ṣèyí tán wà á tún ṣe míì sí àṣeṣe túnṣe. Happy birthday to you.